bọjọ se n gori ọjọ náà nìgbà kan lọ tí gbà mí ń dé ìyẹn ni mo fi bẹ̀rẹ̀ ọlọ́run rọ́bà azmani wadhur ọba gbogbo àsìkò tí ó fàsìkò kan kó gbá sí lérí ìwọ náà lọba gbogbo ìgbà tí gbọ́ ò lè gbá ọbọ sí wùú ma kò kúkú sọdún tí ó dé tí kẹrin ò ní bá wá bẹ́ẹ̀ ni ò sígbà kan tí ìyà àbádáhùn orí ò ní sọ pẹ̀lú ẹ̀ ìdí nìyí tí mo fi bẹ̀rẹ̀ ọlọ́run fúnra mi àti fún gbogbo ẹni tí ń fọkàn bá mi lọ bí oṣù ká ṣe parí ìrìn àjò tí fi yí ipò lẹ̀ èyí tá ń kà fọdún hijrọ gbogbo ìran ìbànújẹ́ àti ìdààmú ayé mi dákunjú bọ́dún tó parí lọ antalemokọ́dẹrolemọdábẹr ṣebí ìwọ ló ń ṣètò ayé ẹ̀dá tí èéfi yíwọ́ ìwọ náà sì ló ń yinrin àlámọ̀rí rẹ̀ tí èéfi ń yigẹ dákun má jọrọ̀ mi ó dojúrú má sì jáyè mi ó polúkúrúmuṣu oṣù pẹ́ ìkọsẹ̀ lójú sánmà jọ má jẹ́ kíkọ́ kan kọ́ mi lẹ́sẹ̀ bó ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún mi yìí dákun jẹ́ kémi náà bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tún kí ìdààmú ayé mi ó dópin ìyá amúnjí alhalka wáyà amúnkédà lọ́gọ́rùkọ̀ ìwọ ló la gbogbo ẹni ayé rò kó ti tán fún ìwọ náà ló yọ gbogbo ẹni ó ti jì sọ́fìn dákun wá yọ mí nínú ìrònú kò sì là mí kúrò nínú ìṣòro tí ń bá mi fẹ́ra síbí ìwọ ló la nábì lọ́wọ́ àwọn aláboro mọ́kà lọ́jọ́ sí tò sì mú délùú màdínà nírọ̀rùn tòun ti bọ́nà ọ̀hún ṣe jìn àti bó ṣe lọ́tó tò sì tẹ́lẹ̀ dé tuntun gbà á láyè dákun má jẹun kú sọ́nà bí èéfi kí n lè délẹ̀ lérí mi wọ̀jà á lè mí ládún ká sọlítọ́ nánà sí ìrọ̀ jọ̀wọ́ jàre wá kún mi lọ́wọ́ pátá ó máa ráyè àti rẹ́rìn mi ó sì má rọ́nà àti ṣe kàátán fáwọn olólùfẹ́ mi kí wàhálà ẹkún àramájú àti ìkáwọ́ lérí fẹsẹ̀janlẹ̀ wọ́n má jẹ́pin gbogbo wa yá máa yẹ kó lulẹ̀ ṣe ìhìn kóhun fàyẹ̀kù amen.